ẹ kú dédé àsìkò yìí o ìròyìn ìṣẹ́jú àyà la mú wá sétí ìgbọ̀yín láti ìkànnì jígí alára kẹrìnlélógún orúkọ tèmi ní Agnes Abiodun. Gómìnà ìpínlẹ̀ Adamawa ti rọ àwọn ọmọ ológun àti ọlọ́pàá pé kí wọ́n jẹ́ kí àlàáfíà kí ó jọba láàrin wọn lẹ́yìn ìkọlùkọgbà tó wáyé láàrin wọn tí ó sì ṣe okùnfà ikú ọ̀gá ọlọ́pàá kan. Àwọn ọmọkùnrin orílẹ̀-èdè yìí a máa sọ wípé ọmọbìnrin tó bá ti tó ọmọ ọdún 23 ti dàgbà jù fún àwọn láti fẹ́, ṣùgbọ́n tẹ̀rín tọ̀yàyà ni wọ́n máa fi ń fẹ́ òyìnbó tí ó tó ọmọ 60 ọdún. Èyí kò dára, arákùnrin kan ló sọ bẹ́ẹ̀. Bàbá kan ní agbègbè Mọ́kọ́lá ìsàlẹ̀ Tápà ti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, Ganiyu Àìkórè, ni ó fún ọmọ ọdún 17 tí í ṣe ọmọ bíbí inú rẹ̀ lóyún, ó sì tún ra oògùn ìṣẹ́yún fún un. Ilé ìfowópamọ́ Jais ti yan Haruna Musa gẹ́gẹ́ bí aláṣẹ àti olùdarí ilé ìfowópamọ́ náà. Ọdún ọ̀tàn ilé ti ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2023. Lẹ́ẹ̀kan sí, ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá ti dá gómìnà tẹ́lẹ̀ fún báǹkì àpapọ̀ tilẹ̀ wa Nàìjíríà ọ̀gbẹ́ni Godwin Emefiele sílẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí ti orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti ṣàlàyé pé kì í ṣe ohun tí ó dẹrùn láti tukọ̀ Nàìjíríà, ṣùgbọ́n òun sa ipá òun. Arábìnrin kan ṣe àwárí àṣírí abanilọ́kànjẹ́ tọkọ rẹ̀ kan lẹ́yìn tí ó gbà láti ṣètò ìgbéyàwó. Òpin ayé mà ti dé nígbà tí àwọn ọmọ obìnrin olówó bá ń gbìyànjú láti fẹ́ ẹgbẹ́ ọmọ wọn lọ́kọ. Blessing Okoro ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ epo àti gáàsì ti Nàìjíríà ti ṣàlàyé pé ó tẹ́ àwọn lọ́rùn o bí ìjọba àpapọ̀ ṣe ń gbìyànjú láti ṣàtúnṣe iléeṣẹ́ náà ní ìlú Port Harcourt. Ìròyìn ìṣẹ́jú àyà wa fún tòní ò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, Agnes Abiodun lórúkọ tèmi.